fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. AGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí AGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pé àkú dédé àsìkò yìí àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Àwa ọmọ Yorùbá àṣà aṣọ̀gá Nàìjíríà pàápàá àṣà wa gan ló yẹ ká máa jẹ́ Yorùbá country before kí Nàìjíríà tó máa jẹ́ Nàìjíríà rárá. Àṣé British Parliament àṣé wọ́n recognize Yorùbá as Yorùbá country ever before kan tiẹ̀ tó nírònú pé ẹ̀jẹ̀ á dá Nàìjíríà sílẹ̀. Dọ́kúmẹ́ǹtì tí mo fẹ́ kà fún wa yìí ó jẹ́ dọ́kúmẹ́ǹtì kan tó wà lọ́dọ̀ àwọn British. Ẹ lọ sí parliament wọn ẹ béèrè wọn á gbé jáde fún yín, ó wà lọ́wọ́ wọn. Kódà lórí Yorùbá country ẹnìkan ti kọ ìwé kó tó dá Nàìjíríà lẹ̀ rárá, ó ti kọ ìwé lé lórí. Àwa Yorùbá tán bá sọ pé Yorùbá ọmọ aládé ó mà ṣe o. Òyìnbó kan ní if you can discover yourself you will be yourself. Béèyàn bá wára ẹ̀ rí á jẹ́ òun gangan fúnra rẹ̀. Mi mọ̀ bí mo ṣe lè tu jù bẹ́ẹ̀ lọ. Ìwára ẹni rí ló jẹ́ ká jẹ́ pé àwa gan fúnra wa ká di èèyàn láyé wa. Yorùbá ò wára wa rí ni o, mo fọlọ́ búra. Ọmọ Yorùbá ò ní nǹkan kan ṣe lu òyìnbó dan kákan lọ́bẹ̀ lọ gbafẹ́ ká padà. Kò sí tó kan ọmọ Yorùbá pẹ̀lú àti lọ jókòó sí ìlú òyìnbó rárá. Ó yẹ kí wọ́n máa pé bọ wá ní nílẹ̀ Yorùbá níbi tí iyì àtàpọ́nlé yẹ kó wà fúnlẹ̀ Yorùbá dé. Orílẹ̀-èdè kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé gbogbo ayé pátá ó yẹ kí wọ́n máa pé bọ wá ní. Dọ́kúmẹ́ǹtì tó wà lọ́wọ́ mi yìí ó mà kúkú wá jáde gan o, ẹni wá jáde gan. Ìdí tó fi jẹ́ pé àwa ọmọ Yorùbá ọmọ aládé, ìdí tó fi jẹ́ pé ẹni pàtàkì ni wá, kò yẹ kó jẹ́ pé kọ́mọ Yorùbá máa dààmú kiri. Mo fẹ́ yànnàná ẹ̀ báyè bá gbà mí tán láti yànnàná ẹ̀. Ìwé yìí ó jẹ́ nǹkan tí ní 2011 ìwé yìí ni wọ́n fi submit petition sí Secretary General United Nations His Excellency Ban Ki-moon. Ó wà pẹ̀lú wọn, ó wà ní British Parliament, ó wà ní United Nations. Gbogbo rọ́ta fẹ́ pa ìpátá ẹni bá láǹfààní sí British Parliament kó lọ yẹ̀ wò, ẹni bá láǹfààní sí United Nations kó lọ yẹ̀ wò. Gbogbo ẹ̀ ń ta fẹ́ kà jáde ló wà ń bẹ̀. Káwọn ọmọ Yorùbá ká lè mọ̀ wọn ara wa, ká lè mọ̀ pé kò yẹ ká sọ́fà rárá láti sọ pé àgbà orílẹ̀-èdè ni wá tẹ́lẹ̀. Wọ́n kàn join wa mórílẹ̀-èdè míì ni torí wípé àti discover ara wa ń gbà yẹn, àti ìwà ara wa rí ń gbà yẹn, àti ìríra wa bí orílẹ̀-èdè ń gbà yẹn. Wọ́n ní things you need to know about the Yoruba nation before it was forced into Nigeria. Àwọn nǹkan tá a nídìí láti mọ̀, àwọn tó yẹ ká mọ̀
síwájú tó yẹ ká mọ̀ nípa Yorùbá nation orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá síwájú kó tó di pé wọ́n mọ̀ọ́mọ̀ fi tipátipá wá fi wá kún ilẹ̀ Nàìjíríà. There was and still is an internationally recognized Yoruba country before there was a Nigerian country. Wọ́n ní pé ó ti ń bẹ tipẹ́, ohun tí gbogbo ayé mọ̀ tí wọ́n sì fọwọ́ sí. Orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá síwájú kó tó di wípé wọ́n wá dá Nàìjíríà lẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. The name Yoruba country appeared in a book 17th years in the Yoruba country, written in 1851, 33 years short of the Berlin Conference of 1884 to 85 that triggered the enslavement of once a proud civilization. Wọ́n ní orúkọ kan tó ń jẹ́ Yorùbá country, orílẹ̀-èdè Yorùbá, orúkọ orílẹ̀-èdè Yorùbá, wọ́n ló ti wà nínú ìwé kan ní ọdún 27 síwájú àkọlé ìwé náà jẹ́ ọdún 27 ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Orúkọ ìwé yẹn nìyẹn o, 17th years in the Yoruba country. Ọdún 27 17th ọdún 17 17th years ọdún 17 in the Yoruba country ní orílẹ̀-èdè Yorùbá. Written in 1851, wọ́n ní 1851 ni wọ́n kọ ìwé náà, tó sì jẹ́ pé ọdún 23 sẹ́yìn síwájú kan tó ṣe àpapọ̀ àgbáyé, ìpàdé àgbáyé tí wọ́n ṣe ní Berlin ní Germany, tí wọ́n ṣe ní 1884 sí 1885. 1851 ni wọ́n ti kọ ìwé yẹn, tó sì jẹ́ pé ọdún 23 ni wọ́n ti kọ ìwé yẹn kí wọ́n tó ṣe àpapọ̀ ìpàdé àgbáyé ní Berlin. Ó dà pé Germany ní Berlin wà tí mi bá ṣì. Kí wọ́n tó ṣe ìpàdé àgbáyé yẹn, ìpàdé àgbáyé yẹn ni wọ́n ti kọ́ sọ̀rọ̀ Nàìjíríà, ohun tó ń jẹ́ Nàìjíríà for the first time. Wọ́n wá ní wọ́n ti kọ ìwé yẹn Yorùbá country, 17 years in Yorùbá country, ní ọdún 23 síwájú kan tiẹ̀ tó ṣe meeting yẹn rárá. Meeting yẹn, ìwé yẹn wọ́n kọ ní 1851, wọ́n sì ṣe meeting yẹn ní ọdún 23 lẹ́yìn ìwé yẹn tí wọ́n ṣe ní 1884 sí 1885. Ibẹ̀ gan nínú meeting yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ àpérò lórí pé àwọn fẹ́ dá Nàìjíríà sílẹ̀. Ẹ ti wá rí pé Yorùbá country ó ti wà síwájú kan tó dá Nàìjíríà sílẹ̀. Ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá ti wà síwájú kan tó dá Nàìjíríà sílẹ̀. Now, the Yorùbá, wọ́n ní the Yorùbá, our context as a people, wọ́n wá sọ pé ohun tá a fẹ́ sọ gan lónìí lé lórí ó ní ìran Yorùbá gan. In the beginning, ní ìgbà ìwáṣẹ̀, there was no Nigeria, kò sí Nigeria rárá ńgbà náà o. There were ethnic nationalities and kingdoms. Ohun tó wà ńgbà náà ó ní ẹ̀yà, èdè àti ìjọba. Ẹ̀yà, èdè àti ìjọba. The name Yoruba country, wọ́n ní orúkọ tí a sọ yìí, ìyẹn ni pé ìpínlẹ̀ Yorùbá, appeared in a book, ó ti wáyé nínú ìwé kan, 17th years in the Yoruba country, ọdún 17 ní ìpínlẹ̀, wọ́n sọ pé ìbílẹ̀ o, wọ́n sọ pé níran o, wọ́n ní ìpínlẹ̀ Nàìjíríà. Kí náà pé Nigeria country, ìpínlẹ̀, state nípínlẹ̀, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá,
ọdún mẹ́tàdínlógún lórílẹ̀‐èdè Yorùbá òun lórúkọ ìwé yẹn ń jẹ́. Appeared in a book 17 years in the Yoruba country, ọdún mẹ́tàdínlógún ní orílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, written in 1851 by ẹni tó kọ̀wé yẹn rèé o ní 1851 o, by Anna Indaria, wife of the Reverend David Indara, CMS missionary in Western Africa. Wọ́n lẹ́ni tó kọ̀wé yẹn orúkọ rẹ̀ a máa jẹ́ Anna Indara, lélẹ́yìí tó jẹ́ pé ọkọ rẹ̀ náà sì máa jẹ́ Reverend David Indara. Wọ́n jẹ́ àwọn tí wọ́n tẹ̀lé àwọn páàdì wá, àwọn CMS, àwọn páàdì tó jẹ́ pé iṣẹ́ ìrànṣẹ́ ni wọ́n wá ṣe ní erékùṣù west ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá, ìyọ̀ oòrùn ilẹ̀ Yorùbá, western ilẹ̀ Africa, ìyọ̀ oòrùn Africa, western Africa. Ìwọ̀ oòrùn ní west, ìwọ̀ oòrùn ilẹ̀ Africa, east lòrùn tí ń yọ, west ló wọ̀ sí, ìwọ̀ oòrùn ilẹ̀ Africa. Wọ́n láwọn ẹni yìí ni wọ́n wá ṣe missionary, ni wọ́n wá ṣe iṣẹ́ àjíhìnrere ní gbogbo ilẹ̀ West Africa nígbà náà. Lélẹ́yìí tó dẹ̀ jẹ́ pé 33 years short of the Berlin Conference of 1884 to 85 that triggered the enslavement of a once proud civilization, and 63 years prior to the British conquest and amalgamation of the different ethnic nationalities that make up the present day Nigeria in 1914. Wọ́n wá sọ pé wọ́n ní obìnrin tí kọ ìwé yìí ní ọdún mẹ́tàlélọ́gbọ̀n síwájú kí wọ́n tó ṣe ìpàdé tí wọ́n ṣe ní Berlin ní 1884 sí 1885. Lélẹ́yìí tó jẹ́ pé ìpàdé yìí ló fa ìkónilẹ́rú àwọn òyìnbó. Ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ rò láyé wọn pé ẹjẹ́ á lọ kó àwọn Áfíríkà lẹ́rú. Nínú ìpàdé yẹn ní 1884 yẹn sí 1885 Berlin, ìpàdé tó ṣe ń bẹ̀ ni wọ́n ti jọ rò lẹ́mìí ara wọn pé ẹjẹ́ á lọ kó Áfíríkà lẹ́rú. Okay, nínú ìkónilẹ́rú yìí náà ló ti wá fa àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń ṣàn fún wàrà àtọyìn ìkó wọn lẹ́rú. Lélẹ́yìí tó jẹ́ pé ní ọdún mẹ́tàléníọgọ́ta arú ẹ̀ 63 years lẹ́yìn ẹ̀ ló fà á tí àwọn British tí wọ́n fi panupọ̀. Ló fà á tí àwọn British fi panupọ̀ sọ nígbà yẹn wípé ní 1914 tí wọ́n fi panupọ̀ pé ẹ jẹ́ á pa gbogbo àwọn orílẹ̀-èdè papọ̀ ká sọ wọ́n dẹyọ kan. Lélẹ́yìí tó bí Nàìjíríà ní 1914. Meeting tí wọ́n ṣe ní 63 years after, lẹ́yìn tí wọ́n ṣe 1884 sí 1885 amalgamation, ibẹ̀ ni wọ́n ti conclude pé àwọn máa bẹ̀rẹ̀ ìkónilẹ́rú. Wọ́n wá bẹ̀rẹ̀ ìkónilẹ́rú yẹn. Eléyìí ìkónilẹ́rú yẹn ló wá fà tó jẹ́ pé lẹ́yìn ọdún mẹ́tàléníọgọ́ta ẹ̀, ìyẹn ní 63 years after tí wọ́n ti ṣe meeting yẹn tó di 1914 ni wọ́n wá rò lọ́kàn wọn pé ẹ jẹ́ amalgamate Nàìjíríà papọ̀, ẹ jẹ́ á so gbogbo ìlú tó wà ní Nàìjíríà ká so gbogbo ìlú àwọn tí wọ́n wà ní area yẹn, ẹ jẹ́ á so wọ́n papọ̀ ká so wọ́n ní Nàìjíríà. Wọ́n wá sọ bẹ́ẹ̀ ní 1914. Nàìjíríà ti ń jẹ́ kan ilẹ̀ Yorùbá ti ń jẹ́ Yorùbá country ẹ̀jẹ̀jẹ̀ gbà náà. Ó lẹ́ni yẹn experience tẹ́ni yẹn ní ìgbà tó wá sílẹ̀ Yorùbá ló fi kọ ìwé yẹn jáde pé gbogbo 17 years mi o experience mi ní 17 years tí mo lò ní Yorùbá country. Yorùbá was a country then. There was nothing like Nigeria. Experience mi tí mo ní Yorùbá country o ló fi kọ̀wé yẹn síta, ìyẹn Anna yẹn. Eléyìí fi yé wa pé orílẹ̀-èdè nílẹ̀ Nàìjíríà wa tẹ́lẹ̀, àwa náà ní bá ṣe ń ṣèlú wa tẹ́lẹ̀, a ní bá ṣe ń ṣèdájọ́ tẹ́lẹ̀, a ní bá ṣe ń rán àwọn ọmọ lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀,
a ní bá a ṣe ń ṣe ọrọ̀ ajé wa tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá as a country gẹ́gẹ́ bí orílẹ̀-èdè síwájú kan tó so wá pọ̀ mọ́ Nàìjíríà. Now, Yoruba people develop one of the most sophisticated and well-balanced political and governance system in the universe. Kẹ́gbọ́ báyìí, ẹni yẹn ní orílẹ̀-èdè Yorùbá ó ti ní ọ̀nà tó jẹ́ pé ọ̀nà kan ṣoṣo tó ta gbogbo ayé yọ ni. Ọ̀nà wo? Ọ̀nà tí wọ́n fi ń ṣe ìjọba, ọ̀nà tó fi ń ṣe òṣèlú tó ga jù ti gbogbo ayé lọ, tó jẹ́ pé òun ló ga jù ní gbogbo ayé. Ṣé mo sọ fún wa pé n tó jẹ́ democracy ọ̀dọ̀ Yorùbá náà ti kọ́? Wàláhì ọ̀dọ̀ Yorùbá náà ti kọ́. Tẹ́ bá ń gbé tó ìjọba tá à ń wí, ìjọ àwọn ọba ni. Àwọn kan pín ní ìjọba wa, àwọn ìjọba wa, ìjọ àwọn ọba nígbà yẹn. Yorùbá ló ní the best system jù. Tẹ́ bá wo president lẹ́nìí, ẹ̀rí AD camp lẹ́yìn ẹ̀, Yorùbá ló la kọ́dà. Tọ́ba bá jókòó ẹ̀rà kọ́dà lẹ́yìn ẹ̀, ọ̀dọ̀ Yorùbá náà ti kọ́ pé kí president wà lórí àpèrè, kí AD camp wà lẹ́yìn ẹ̀, kí governor wà lórí àpèrè, kí AD camp wà lẹ́yìn ẹ̀. Ọ̀dọ̀ Yorùbá náà ti kọ́. Akọ́dà ni máa dúró lẹ́yìn ọba nígbà náà. System tí Yorùbá dẹ̀ ń lò láti fi ṣe òṣèlú, láti fi ṣèlú, láti fi ṣèdájọ́, láti fi ṣèjọba, láti fi ṣọrọ̀ ajé, the best ni ní gbogbo ayé nígbà náà. Ìbáwa náà ń gbá wọn. Àìfúnṣetán Aníwúrà ilẹ̀ Yorùbá ni. Kò sí oní business ẹ̀ ní gbogbo àgbáyé. Kí náà pè ya Ìyálóde ńkọ́? Ìyálóde Ẹ̀gbàǹgbà yẹn. Efunroye Tinumbu. Ìyálóde ìlú Ẹ̀gbá. Òun transact pẹ̀lú àwọn British báyìí ní ìgbà tí ilẹ̀ Yorùbá ṣì wà ní country tí ò tí di Nàìjíríà. Ẹ̀fúnṣetán Aníwúrà business woman ni, wọ́n fẹ́ lọ sí Ìbàdàn ni, ó dẹ̀ lọ di business mogul síbẹ̀. From time ó ti jẹ́ business mogul l'Abẹ́òkúta ẹ̀jẹ̀jẹ́ lẹ́gbàá ẹ̀ kó tó di pọ́n fẹ́ lọ Ìbàdàn. Ó dẹ̀ tún dé Ìbàdàn, ó tún jẹ́ one of the greatest business mogul. The same thing òun náà Efunroye Tinumbu. Òun bá àwọn òyìnbó transact láì gbóyìnbó ẹ̀, ó bá àwọn òyìnbó tajà rajà. Ká lè mọ̀ pé ìran Yorùbá ó ti wà àti ní ìṣe ọrọ̀ ajé wa for long. A dẹ̀ ti ní bá a ṣe ń ṣokòwò tipẹ́tipẹ́. Àti ní bá a ṣe ń ṣe ìlú àwọn ọba wa tí wọ́n ti oh God. Ó ní wọ́n sọ dọ́kúmẹ́ǹtì táǹkà yìí wà ní, ó sọ fún wa kó wà ní British Parliament. Ó dẹ̀ tún wà ní United Nations. Tí Yorùbá yẹn bá sọ pé we are going back to our country, tẹ́ ẹ ti mú wa kúrò, tẹ́ ẹ sọ wá di one Nigeria, ṣé Yorùbá já Yorùbá? Because we were country ever before kan tó join wa mọ́ Nigeria ní 1914. Wọ́n dẹ̀ sọ pé ọkọ̀ dọ́kúmẹ́ǹtì kan gbà yẹn that after 100 years if you people are now ready to separate, you can do that. Fúlàní ti fọwọ́ ara wọn pín báyìí. Wọ́n ti sọ pé àwọn lọ̀gá wa. Situation tí Fúlàní bá ti sọ pé ó kù bí tá a máa gbà, àwa Yorùbá náà ń padà sí country wa. We are going back ní pé ní kì í ṣe pé we are forming. We are not forming. We are going back to where we came from. That missionary wife has let us know that we were country before. Nínú ìwé tó kọ yẹ. So tí Yorùbá bá sọ pé àwọn fẹ́ gba nation, kì í ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà. Wọ́n fẹ́ padà síbi tán ti kúrò ni. Wọ́n gbé wa kúrò ní Yorùbá nation. Wọ́n gbé wa lọ Nàìjíríà. Àwọn wá sọ sí pé àwọn fẹ́ kúrò ní Yorùbá nation, àwọn fẹ́ padà sí country àwọn tẹ́ ti gbá wọn kúrò. So máa tó ń jà fún Yorùbá nation, wọ́n já Yorùbá o. They want to go back to the source they came from. Yorùbás want to go back to the source. Ibi tán ti mú wa kúrò ní Yorùbá country.
tá a bá Google fún ìwé yẹn I am too sure a máa rí lórí Google 17 years in Yoruba country kan wá lọ ka kí lobìnrin yẹn kọ síbẹ̀. Then why tí o fi sọ pé in Yoruba area in Yoruba state why does she wrote Yoruba country? Why does she refer to us as country? It means we have our own country ever before they connected us with Nigeria. Tí Fúlàní idiot Fúlàní tí ò lẹ́bi tí ò lára tó jẹ́ ìwà màlúù náà ń wù kí ló àwọn Fúlàní yẹn máa wá ṣáǹsì wa kí wọ́n máa wá là lé wa lọ́wọ́ nítorí pé àtijọ́ di kan náà torí pé àtijọ́ di the same country. ẹ̀rí pé kan burúkú ni bí Yorùbá bá lóun fẹ́ lọ àjà Yorùbá o. Now when this was confirmed, a political system based on the sovereignty of the people with strong dedication to the dignity of life, human freedom and accountability in leadership and governance. Àwọn political system wà lẹ́gbọ́ yẹn o tí Yorùbá develop nígbà yẹn nígbà tá wà ní country. Wọ́n ní political system wà gbà yẹn is based on the sovereignty of the people. Wọ́n ní ìṣèjọba tá ń lò ń gbà náà ó dá lórí pé kí àwọn èèyàn kí wọ́n ní àǹfààní láti ṣe tó bá wù wọ́n tó wà lábẹ́ òfin. They have sovereignty. Sovereign system là ń lò. Àwọn èèyàn free. A sọ pé sovereign o sovereignty nǹkan tó máa freedom. Wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè ṣe tó wù wọ́n, wọ́n lè rìn lọ bí tó wù wọ́n tí ò sẹ́ni tó máa jí wọn gbé, wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè criticize ọba, wọ́n lè criticize ìjọba, wọ́n lè ṣe òwò tí ò sí nǹkan kí nǹkan tó máa dá wọn dúró. Èní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, with strong dedication to dignity of life. Bobrisky wá gbọ́ o. Ní ìgbà náà wọ́n pàtàkì tí ń jẹ́ ọmọnìyàn nígbà náà wọ́n kì í hùwà bí ẹranko. Àwọn ọlọ́pàá kì í gbégi dọ́nà kí wọ́n máa fi lu àwọn èèyàn bó ṣe wọ́n tẹ́jẹ̀ máa yọ nóò. Oníkálukú mọ̀ ẹ̀tọ́ ẹ̀ wọ́n kì í cheat ara wọn nígbà náà irú ìjọba tí Yorùbá country ń lò. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, with strong dedication to dignity of life. Èyàn ni mo ní kí Bobrisky wá gbọ́. Ìmúra wọn, ìṣesí wọn, ìhùwàsí wọn, ìròrí wọn, ìbánilòpọ̀ wọn ó máa ń jọ tọmọ èèyàn kì í ṣe tọ ẹranko. Dignity of life. Àgbàlagbà àrọ́mọdé àpọ́nlé ọmọdé arágbà báyìí àkúnlẹ̀ kí á dọ̀bálẹ̀ kí á kí dáadáa àpọ́nlé àwọn bàbá wa ẹ̀rásà ẹ̀ẹ́dẹ̀ wò gbèsè ayé ń gbà yẹn lóòótọ́ kó tó di pé gbogbo ẹ̀dítajà tẹran báyìí ẹ wò gbèsè ayé tí Yorùbá ń gbé ń gbà náà àbúrò gbọ́dọ̀ pẹ̀gbọ́n lórúkọ ara dignity of life ni. Bọ̀dá mi kìíní kan àǹtí mi kìíní kan ìyàwó ilé ò gbọ́dọ̀ pé àwọn ọmọ tó bá lé lórúkọ ọ̀nkú kìíní bọ̀dá kìíní kan ẹ̀yìn èdò ìdílẹ̀kẹ̀ bó ṣe máa dà wọ́n pé torí pé n tó jẹ́ ìpọ́nra ẹni lé láyé Yorùbá gbé dání nígbà náà. Wọ́n tún sọ pé human freedom mo ti sọ lẹ̀ kó free láti ṣe tó bá wù ẹ́ in as much tó ti wà lábẹ́ òfin tí ó dẹ̀ tako ìjọba ènìyàn and accountability in leadership and governance. Kò sí irú ẹ̀ Nàìjíríà mọ́. Nìyẹn ni pé nínú ìṣèjọba Yorùbá nation tí Yorùbá dálẹ̀ ní country wọn gbà yẹn àwọn olórí wọ́n mọ̀ páwọn gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ padà fọ́mọ ẹ̀yìn tó rán wọn ńṣẹ́. Wọn ò ríra wọn bí olórí ọmọ ọ̀dọ̀ làwọn olórí á máa jẹ́ fún àwọn tó rán wọn ńṣẹ́. Nígbà náà accountability wà. Ìyẹn ni pé báyìí la ṣe ṣe sí o báyìí la ṣe ṣe sí o ìlọ jẹ́ iṣẹ́ padà ó wà ńgbà náà. Ẹni bá dẹ̀ kọjá yìí wọ́n á yọ dànù aráàlú á yọ dànù àfẹlòmíì sí bọ́ba bá kọjá yìí aráàlú aláwọn ò fẹ́ mọ́
nígbà tí Yorùbá wà ní Yorùbá country. Ẹ wo orúgbèsí ayé tá ń ká yìí, ṣé irú ẹ̀kọ́ ló hùn wá ni? Now wọ́n ní this was confirmed in report 1114, the 1921 annual colonial report on Nigeria by the British, when it says that the Yoruba occupied the western corner of Nigeria and from an early date possessed an organized government. Page 3 ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo tá à ń sọ pé wọ́n ń ṣe ní Yorùbá country, wọ́n náà sọ sínú ìwé kan tó jẹ́ pé report 1114 òní report yẹn jẹ́. Wọ́n ní ó ṣẹlẹ̀ ní annual report ní 1921. Wọ́n ní ìwé náà jẹ́ colonial report on Nigeria by British lórúkọ ìwé yẹn, colonial report by colonial report on Nigeria by the British. Ìyẹn ni pé ìjẹ iṣẹ́ lórí àwọn agbéni amúnisìn fún àwọn òyìnbó British lórí Nigeria. Annual report ọdọọdún ni wọ́n máa ń fi report yẹn síta, ṣùgbọ́n ti 1921 wọ́n ló wá sọ pé ìwé yẹn sọ pé àwọn Yorùbá o wọ́n wà ní ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà lélẹ́yìí tó dẹ̀ jẹ́ pé ìṣèjọba wọn ìṣèjọba tó jẹ́ pé ó lówúrọ̀ tó kẹsẹ̀ járí ni. Wọ́n ní ó wà ní ojú ewé kẹta nínú 1921 annual report yẹn. Ẹni bá ní kó padà lọ wò ọ́ ká lọ browse tó bá jẹ́ rọ́ ni. Àwọn òyìnbó yẹn gbọ́ ẹ̀rù bá wọn gbà tí wọ́n rí itú tí Yorùbá ń pa fúnra wọn. Lẹ́yìn ìkúkú wá wà organized tó báyìí ní 1921 wọ́n kọ report yẹn. Now 17th years in the Yoruba country, published in 1851, 63 years before Nigeria was created, reported that the Yoruba country, with a population estimated at about 3 million, speaks one language but comprises many separate tribes, occupies a region stretching inland from the Bight of Benin to within 40 miles of the Niger, and bordered on the west by the kingdom of Dahomey. Bílẹ̀ Yorùbá ṣe fẹ̀ tó láti gbọ́ yìí, bí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣe fẹ̀ tó o la gbọ́ yìí, ẹ wá gbọ́. Wọ́n ní nínú ìwé yẹn 17 years in the Yoruba country tí Anna yẹn kọ, wọ́n ló sọ pé èyí tó publish 1851, wọ́n ló sọ wípé ìran Yorùbá country tẹ́ ń wò ni o, èdè kan ni wọ́n máa ń sọ, èdè kan. Ó ní pípọ̀ tí wọ́n dẹ̀ pọ̀ ó láà tó mílíọ̀nù mẹ́ta, 3 million, ó láà tó mílíọ̀nù mẹ́ta nígbà náà ní 1851, ó láà tó mílíọ̀nù mẹ́ta àwa Yorùbá. Èmi nìyẹn lẹ́ẹ̀kejì, ó lédè kan la máa ń sọ o. Ó ní bákan náà ni pé ilẹ̀ wa, ó nílẹ̀ wa, ó ló bẹ̀rẹ̀ ó ní okay separate tribes. Ó ní ṣùgbọ́n o bá ṣe ṣèdè kan tó, ó ní àwọn ìran ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wá o, bí ìran Ẹ̀gbá, ìran Ègùn, ìran Ìjẹ̀bú, ìran Oǹdó. Ó ní bẹ́ẹ̀ ni ìran yẹn ṣe wà o, ṣùgbọ́n èdè kan là ń sọ. Ó ní bákan náà ni pé ilẹ̀ wa wá tó láti inland lélẹ̀ tó jẹ́ pé láti kí náà máa ń pè bí bodè, láti ẹnubodè Benin, látẹnubodè Benin sí máìlì 40 miles sí Niger. Kẹ́ wo bí Yorùbá ṣe fẹ́ wo Benin sí Niger o. Bákan náà ni pé a tún wá barricade láti ilẹ̀ olómìnira Dahomey yẹn ní Benin Republic
ó tún wá padà ó lọ báyìí ó wá padà sí Benin, ilé olómìnira Benin, Kingdom of Dahomey, àwọn Dahomey àwọn Benin náà pè ní Dahomey gbà yẹn. ká lè mọ bí ilẹ̀ Yorùbá ṣe fẹ̀ tó. The gradual separations of the slave trade may have significantly opened the way in 1843 for the preaching of the gospel to the inhabitants of the land, whose religion is a system of a multitude of the orishas. Above all, Ifas. Ifa is a system of divination who is represented and consulted by means of palm nuts, are worshipped as mediators between the people and the one supreme God, Olódùmarè, whom they acknowledged. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń sọ pé torí ìṣẹ̀ṣe ẹ nígbàgbọ́ nú Ọlọ́run, àbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ pé kò sẹ́ni tó ń sọ tó ń jẹ́ Ọlọ́run, àṣọlùgbàgbọ́ ni Yorùbá láti ilẹ̀ wá, àṣẹ Yorùbá nígbàgbọ́ nú Ọlọ́run ọba láti ilẹ̀ wá, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n fi ń consult Ọlọ́run tí wọ́n nígbàgbọ́ sí ọ̀tọ̀ bó ṣe wá rírè. Ẹni yẹn kọ sínú ìwé ẹ̀yìn Anna yẹn nínú 17 years in Yorùbá country, wọ́n ló kọ síbẹ̀ wípé ìkónilẹ́rú tó ṣẹlẹ̀ ní 1843 ó ló ti jẹ́ kí ó ti ṣí ọ̀nà fún àwọn tí wọ́n ń jíyìn, àwọn ajíyìn rere láti wá jíyìn rere ẹ̀sìn Kristẹni fún àwọn Yorùbá tó ń sọ yìí o, léléyìí tó jẹ́ pé àwọn ní ọ̀nà tí wọ́n fi ń sin Ọlọ́run Elédùmarè wọn tẹ́lẹ̀. Ọ̀nà wo ni? Ó ní oríṣiríṣi òrìṣà tí wọ́n gbàgbọ́ sí tí wọ́n ń sìn. Ó ní ṣùgbọ́n Ifá ó ní wọ́n lò láti fi béèrè ohunkóhun tí wọ́n bá fẹ́ àti láti fi ránṣẹ́ sí Olódùmarè ńgbà náà tí àwọn Yorùbá máa ń ṣe síwájú káwọn ajíhìnrere tó wá dé sí ilẹ̀ Yorùbá tí wọ́n júwe Kristẹni fún wọn. Ó tún sì ń sọ lọ kẹ́ ẹ lè mọ̀ pé kọ́ńtírì Yorùbá tá à ń sọ yìí sẹ́tì kankan ní odidi ìlú ni tí wọ́n dẹ̀ ní ìṣesí wọn, tí wọ́n ní bí wọ́n ṣe ń ṣèjọba, tí wọ́n ní àwọn èèyàn wọn, tí wọ́n níbi tí wọ́n fẹ̀ dé, tí wọ́n ní àwọn gbogbo nǹkan téèyàn ní láyé ni wọ́n ní, kódà ẹ̀sìn tó ń sìn náà sọ mọ́ fún wa yìí. ká lè mọ̀ pé Yorùbá is a country on its own. Ẹni yẹn tún sọ̀rọ̀ lọ. Only but the British invasion and amalgamation of Yoruba country with its diverse neighbors have produced tension and difficult moment for the Yoruba people. The next step in charting a course for the future is to safeguard the destiny of Yoruba country. Ẹni yẹn tún sọ pé àmọ́ o gbogbo settings gbogbo dáadáa táwọn Yorùbá dá ní lọ́dọ̀ wọn tó ń dá ṣe yìí, wọ́n nígbà tí àwọn òyìnbó dé, nígbà táwọn òyìnbó dé, àwọn British tí wọ́n dé, ó ní wọ́n lọ dá Yorùbá papọ̀, wọ́n so Yorùbá papọ̀ mú àwọn ìran tí wọ́n so mọ́, tí wọ́n wà lágbègbè wọn, wọ́n so Yorùbá papọ̀ mọ́ wọn. Eléyìí wá fa wàhálà fún Yorùbá, léléyìí tó jẹ́ pé ó ń ṣe àìmọye nǹkan ní tó fa ọṣẹ́ lóríṣiríṣi fúnlẹ̀ Yorùbá. The next step is charting a course for the future is to safeguard the destiny of the Yoruba country. Ó ní ìgbésẹ̀ tó kù ká ṣe òun náà ni pé ká rí pé a gbé ìgbésẹ̀ láti fi dáàbò bo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. The crisis in Nigeria has proven that developing the Yoruba country is clearly on a path forward, a more regionally integrated autonomy, yet nationally connected paradigm, one that better balance increased competition in the regions with a gradual moderate national integration by a modest responsibility for defense, foreign policy and the economy for the federal government as negotiated and established in the independent Nigeria
first constitution under a parliamentary democracy, with executive power vested in a prime minister and each of Nigeria's 3 constituent units, Western, Eastern and Northern region, also had its own government and premier. Ẹnìyẹn wá sọ pé ó ní ogun tàbí èdè àìyedè tó ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà eléyìí ti fà á tó jẹ́ pé ààyè ti bá Yorùbá country, ààyè tó jẹ́ pé ó ti gba agbára ìdáṣèlú ìdádúró kúrò lọ́wọ́ Yorùbá, integrated autonomy. Wọ́n ní ó ti gba agbára yẹn kó, ó ti wá lọ fi Yorùbá sí inú Nàìjíríà ẹyọ kan tó jẹ́ pé autonomy àṣẹ tí Yorùbá ní wọ́n ti lọ integrate, wọ́n ti lọ tìbọnú Nàìjíríà. Nàìjíríà nìkan ní pàṣẹ lé Yorùbá lórí sìn. Ó tún wá sọ síbẹ̀ pé nísìnyí o gbogbo ohun tó ń jẹ́ ìṣokòwò, ìdáàbòbò, ìṣèjọba, gbogbo ẹ̀ pátá ó ti wà nínú òfin tí wọ́n ṣe fún Nàìjíríà tí Nàìjíríà ní. Léléyìí tó jẹ́ pé ọ̀nà 3 péré ni wọ́n wá pín wa sí nígbà náà o, tó sì jẹ́ pé prime minister ni gbogbo wa wà lábẹ́. Ọ̀nà ìṣèjọba náà ni pé a ní western region ìyẹn fúnlẹ̀ Yorùbá, eastern region fáwọn Ìgbò àti northern region fáwọn Haúsá. Ó ní bí a ti ṣe wà nígbà náà rèé o. Yorùbá self rule, ìṣèjọba ilẹ̀ Yorùbá nìkan lọ́wọ́ ara wọn, àbí ká sọ pé ìjọba àwa ara wa láti ọ̀dọ̀ Yorùbá. We all know that Nigeria had its independence from the British colonial government in 1960. What many Yoruba do not recognize is that prior to Nigeria independence in 1960, the Yoruba people had rejected the political leadership of Britain over the Yoruba country as far back as 1952 in what was known then as self-rule. Wọ́n ní kì í ṣe tuntun mọ́ sí wa wípé ní 1960 wọ́n gbé ilẹ̀ Nàìjíríà gba òmìnira kúrò lọ́wọ́ àwọn òyìnbó, ìyẹn nípa àwọn British. Wọ́n ní ṣùgbọ́n tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé kó tó di wípé wọ́n gba òmìnira, Nàìjíríà gba òmìnira, ní Yorùbá ti kọ̀ ìṣèjọba tí àwọn òyìnbó gbé wá, ní Yorùbá ti kọ̀ fún wọn, ní Yorùbá ò gbà. Eléyìí ṣẹlẹ̀ nígbà náà ní 1952 léléyìí tí wọ́n mọ̀ sí ìṣèjọba àwarawa ilẹ̀ Yorùbá. Nígbà yẹn la wà ní western region. Now immediately the Yoruba attained self-rule in 1952. The political boundaries of the country were separated into the following political boundaries: 1. Regional, provincial, divisional, district and native authorities. Wọ́n ní nígbàrà tí wọ́n ti dá western region lẹ́tí Yorùbá ti dá dúró báyìí nígbà western region. Wọ́n ní nígbà náà ni Yorùbá ti pín ṣèjọba ẹ̀ sí àwọn ọ̀nà tá a fẹ́ kà yìí. Region ìyẹn ni pé àwọn regional, àwọn provincial, divisional, district àti native authority ni wọ́n ti pín sí. The regional government was called the Western Region of Nigeria. Wọ́n ní regional government ńgbà yẹn wọ́n ń pè ní Western Region of Nigeria. The region had the following provinces. Àwọn region yẹn nígbà Western Region Nigeria ní àwọn provinces yìí, provincial boundaries. Àwọn boundaries náà ní Ọ̀yọ́ province tó dìpínlẹ̀ Ọ̀yọ́ lénìí, Ọ̀yọ́ province, Ìbàdàn province, Abẹ́òkúta province, Lagos colony, Ìjẹ̀bú province, Ọ̀yọ́ Ifẹ̀ province, Ondo province, Benin province and Ìlọrin and Kaba province. Wọ́n ní bó ṣe nígbà yẹn nìyẹn. Added here, Ìlọrin and Kaba province as part of the Western Region of Nigeria, because in 1952 referendums were held in the areas and the people voted to be part of the Western Region of Nigeria.
The British colonial government handed over the result of the referendums to Tafawa Balewa and Nnamdi Azikiwe in 1960. Being non-Yoruba but Prime Minister and Governor General of Nigeria respectively, denied the Yoruba people in Ilorin and Kaba. And Kaba their fundamental human right to be part of their kith and kin in western region of Nigeria. Ṣé gbọ́ báyìí? Wọ́n ní nígbà náà àwọn prophecies yẹn la kà yẹn, ṣùgbọ́n wọ́n ní wọ́n ka Ìlọrin àti Kaba mọ́ western region province ńgbà náà. Kí ló fà á? Wọ́n ní nígbà yẹn wọ́n ní wọ́n lọ fún referendum nígbà náà ní 1952 yẹn. Wọ́n lé léyìí tó jẹ́ pé ohun tó borí bẹ̀ ni pé àwọn Ìlọrin àti Kaba wọ́n níbo wọ́n borí wípé ilẹ̀ western region làwọn bá lọ, yẹn ni pé ilẹ̀ Yorùbá làwọn bá lọ. Léléyìí tó dẹ̀ jẹ́ pé ní 1960 àwọn ìjọba múnisìn àwọn òyìnbó wọ́n fi rìsọ́ọ̀tì yìí wọ́n fi lé Tafawa Balewa lọ́wọ́ àti Nnamdi Azikiwe ní 1960. Léléyìí tó jẹ́ pé nítorí pé wọn kì í ṣe Yorùbá, being non-Yoruba but Prime Minister, torí pé Prime Minister ńgbà náà tí í ṣe Tafawa Balewa kì í ṣe Yorùbá, and Governor General of Nigeria respectively àti Nnamdi Azikiwe, torí pé àwọn méjèèjì kì í ṣe Yorùbá, wọn ò gbà kí Kaba àti Ìlọrin kí wọ́n join ilẹ̀ Yorùbá western region nígbà náà, wọn ò gbà. Àwọn ni wọ́n deny Ìlọrin Kwara State àti Kaba tó wà ní Kogi State lénìí. Àwọn ni wọn ò jẹ́ kí wọ́n balẹ̀ Yorùbá lọ. Notwithstanding, however, the above 9 provinces were further divided into the following divisional boundaries. Wọ́n láwọn provinces mẹ́sẹ̀sán tá a sọ yìí o, wọ́n ní wọ́n tún sì wá pín wọn ní kéréje sí ọ̀nà mẹ́sàn-án. Divisional boundaries, àwọn ọ̀nà kéréje tí wọ́n pín wọn sí rèé ní ìgbà náà. Kẹ́ ẹ lè mọ̀ pé Yorùbá ti ṣèjọba, ó mà ṣe o. Yorùbá ó dà. Wọ́n ní ọ̀nà àkọ́kọ́ tí wọ́n pín wọn sí ni Ọ̀yọ́ province had only one divisional boundaries and it is called Ọ̀yọ́ division. Wọ́n ní Ọ̀yọ́ ti tiẹ̀ province kan péré ló ní, Ọ̀yọ́ division ló jẹ́. Ìbàdàn province had 2 divisional boundaries. Wọ́n ní Ìbàdàn tiẹ̀ o méjì ni wọ́n pín wọn sí, Ọ̀ṣun and Ìbàdàn divisions. Ọ̀ṣun àti Ìbàdàn ni wọ́n pín wọn sí. Abẹ́òkúta province had 2 divisional boundaries, Ẹ̀gbádò and Ẹ̀gbá divisions. Ló fi jẹ́ pé ńgbà táwa gbọ́njú Ẹ̀gbá Ẹ̀gbádò la máa ń gbọ́ tán máa ń pè wá, Ẹ̀gbá Ẹ̀gbádò. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ sẹ́gbà wọ́n gbàgbọ́ pé ó ṣẹlẹ̀ sí Ẹ̀gbádò náà, which is àwọn Yewa lénìí. Wọ́n ní Ẹ̀gbá Ẹ̀gbádò ni wọ́n pín Abẹ́òkúta sí. Lagos province was called Lagos colony. Èkó wọ́n pè ní Lagos colony. Ìjẹ̀bú province had 2 divisional boundaries, Remo and Ìjẹ̀bú Òde divisions. Bó dẹ̀ ṣe wà dọ̀la náà sì nìyẹn. Ọ̀yọ́ Ifẹ̀ province had 2 divisional boundaries, Ifẹ̀ and Ilesha divisions. Ondo province had 2 divisional boundaries, Ekiti, 4 divisional boundaries, Ekiti Ọ̀wọ̀, Ondo and Okitipupa divisions. Wọ́n lọ́nà mẹ́rin ni wọ́n pín Ondo sí gbà náà, Ekiti, Ọ̀wọ̀, Ondo àti Okitipupa. Benin province had 3 division boundaries, Afemaye, Benin and Delta divisions. Wọ́n lọ́nà mẹ́ta tán pín Benin sí gbà yẹn rè àṣẹ western region tẹ̀ ní gbogbo wọn wà gbà náà. Orúkọ Yorùbá wà nù wọn. Wọ́n ní ọ̀nà mẹ́ta ni wọ́n pín àwọn sí. Ìkan jẹ́ Afemaye, ìkejì jẹ́ Benin, ẹlẹ́ẹ̀kẹta jẹ́ Delta. Ìlọrin ti tiẹ̀, Ìlọrin àti Kaba province, wọ́n lọ́nà méjì ni wọ́n pín wọn sí. Ìlọrin àti Kaba ni wọ́n pín wọn sí. The above listed 19 divisions were each further divided into districts for want of space. I will concern myself with only the district of 5 out of the 19 divisions. The 5 districts are taken from the Benin and Ilorin Kaba provinces. District boundaries. Wọ́n ní ọ̀nà mọ́kàndínlógún ni wọ́n wá tún pín gbogbo àwọn
tá a sọ yìí sí àwọn boundaries yìí sí. Ó ní ṣùgbọ́n torí àyè ẹ márùn péré lòun máa sọ 5 district àwọn márùn yẹn nínú Benin nínú Benin Ìlọrin àti Kaba district boundaries. The Benin province had Afemai divisions, Benin divisions and Delta divisions. Mẹ́ta yẹn nìyẹn. Afemai division had Akoko Edo, Ifugbo-Sakon and Etsako districts. 2. Benin division had Benin, Ishan and Asaba district. 3. Delta division had Warri, Urhobo, Abo and Western Ijaw districts. B. The Ilorin Kaba province had Ilorin divisions and Kaba divisions. Ilorin divisions had Ilorin, Igbomina, Ibolo and part of Ekiti district. 2. Kaba divisions had Yagba West, Yagba East, Ijumu and Kaba district. Tẹ́ bá dẹ̀ lódodo dọ̀là béèyàn bá dé Kogi state gbogbo àwọn táàkà yìí ni wọ́n gbà pọ̀ Yorùbá ni wọ́n. Kaba ni o, Yagba ni o, Ijumu ni o, gbogbo wọn yẹn Yorùbá side ni wọ́n lóòótọ́ ẹni yóò parọ́ o ẹni ìmọ̀ history. Now to complete the Yoruba Western region political boundaries, the districts were further divided into native authorities. Wọ́n ní láti wá fi ojú ìjọba yẹn hàn gan nílẹ̀ Yorùbá ò ní Western region. Wọ́n wá sọ pé native authority ni wọ́n tún pè wá sí. In total, the Yoruba country had 1 autonomous region, 9 provinces, 19 divisions, more than 40 districts and over 200 native authorities as far back as 1952. Kẹ́lẹ́ mọ̀ pé Yorùbá ti ṣèjọba tí oh God. Tá bá tẹ̀lé wèyí tí Yorùbá bá di country lé ní àlejìyà. All what we need to do is to go back to history, follow this strictly, and before you know it, ní problem nílẹ̀ Yorùbá. So láti 1952 nílẹ̀ Yorùbá ti ní 1 region which is Western region. Láti ní 9 provinces bí ká sọ pé state, 19 divisions bí ká sọ pé city, bí ká sọ pé okay 9 provinces, 19 divisions ká sọ pé bí 19 states, more than 40 districts, more than 40 cities and over 200 native authorities local government káàkiri. Káwọn sọ pé Yorùbá ò lè form country as far back as 1952 láyé Awolowo ó ní gbogbo nǹkan ẹ̀ ti ṣẹlẹ̀ o. This political system and boundaries under the exceptional leadership of our topmost statesman of the time, Chief Obafemi Awolowo. Wọ́n ní gbogbo ìṣèjọba tá à ń sọ yìí o, wọ́n lẹ́ni tó jẹ́ olórí ńgbà náà òun náà ni olóyè Jeremiah Oyeniyi Obafemi Awolowo tó ti dolóògbé. Served the Yoruba people with the very best government in the whole Africa. Wọ́n ní bàbá yìí ó sin ìlú pẹ̀lú gbogbo agbára tó sì jẹ́ pé ó wá sọ ìlú wa o ó sọ di tó dáa jù ní gbogbo Africa. Under their leadership, the Western region became the pace setter in virtually all facets of modern development. Wọ́n ní nínú ìṣèjọba Awólọ́wọ̀ wọ́n ní Western region wá jẹ́ ìjọba àkọ́kọ́ tí gbogbo ayé wárí fún káàkiri láfíríkà o. Wọ́n ní ó sọ́dà bẹ́ẹ̀ nítorí wípé àwọn nǹkan mèremère tó gbéṣe ẹ̀jẹ̀ àkà. As a sample, the region developed programs that empowered Yoruba people to become some of the most productive in Africa. Wọ́n ní region yẹn wọ́n ló sọlẹ̀ Yorùbá, ó sọ àwọn ọmọ Yorùbá, ó ṣe àwọn oríṣiríṣi àkànṣe iṣẹ́ tó jẹ́ pé ó rú ọmọ Yorùbá ní agbára in tó ń jẹ́ economy, tó ń jẹ́ ọrọ̀ ajé, òṣèlú ọrọ̀ ajé nílẹ̀ Áfíríkà tó jẹ́ pé àwa lọ́rọ̀ ajé wa dàbí ní gbogbo Áfíríkà. Ìyẹn Western region kì í ṣe Nàìjíríà o, Western region Yorùbá country.
The region became first in Africa. Wọ́n ní Western region jẹ́ àkọ́kọ́ agbapò kìíní ní gbogbo Africa, kì í ṣe West Africa, ní gbogbo Africa. Until the Igbo using the military suspended the system, and the Hausa Fulani also using the military instituted a unitary presidential system and unworkable political system in 1966. Wọ́n ní ilẹ̀ Yorùbá Western region wáyé ló ń gba ipò kìíní títí táwọn ọmọ Yíbò àtàwọn Fúlàní tí wọ́n jọ wá parapọ̀, tí wọ́n jọ wá tí wọ́n lo agbára àwọn ológun láti fi pa gbogbo wa papọ̀ sọ wá di wọ́n Nàìjíríà ní 1966. Lélẹ̀ tó jẹ́ pé ó kó balẹ̀ Yorùbá tó pọ̀ wípé kò ṣiṣẹ́, wọ́n náà sọ wá di kan ṣo. Lélẹ̀ tó jẹ́ pé kò work láti 1966. Challenges of the Yoruba country. Kí làwọn àdojúkọ tá à ń dojúkọ sí nílẹ̀ Yorùbá? What do these changes mean? Kí ni àwọn ìyípadà tó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Yorùbá? Kí làwọn yíyípadà tán yípadà? Kí ni tó ṣẹlẹ̀ sí wa lé lórí? The current Nigeria is not oriented towards development, advancement and prosperity. Wọ́n ní Nàìjíríà tá wà lọ́wọ́lọ́wọ́ yìí, wọn ò kẹ́kọ̀ọ́ rárá lórí báwo la ṣe ṣe ìdàgbàsókè, báwo la ṣe nílọsíwájú àti báwo la ṣe ṣàṣeyọrí. Nigeria now tends towards the maximizations of power by the federal establishment. Wọ́n ní nísìn Nàìjíríà wá ń lo jẹpájẹpá nípa ìlò agbára ìjọba tó wà ní federal tó wà lókè lórí gbogbo àwọn tí wọ́n wà lábẹ́ wọn. As a result, nídìí èyí, authority and control in Nigeria have been accumulated in the confines of the federal government. Gbogbo tó ń jẹ́ agbára àti àṣẹ wọ́n wá kó sí ọwọ́ ìjọba àpapọ̀ nìkan ṣoṣo ní Nigeria. Nigeria, a country of different nations, has brought down the government of the states of the Nigeria Federation to the level of impotency and incapacity. Wọ́n ní pé Nàìjíríà, ìlú tó jẹ́ pé àìmọye orílẹ̀-èdè ni wọ́n kó sínú ìlú kan ṣo tí wọ́n ń pè ní Nàìjíríà. Wọ́n ní ó ti wá mú ọ̀lẹ bá àwọn tó jẹ́ pé látara agbára tó wà ní federal, ó ti kó ọ̀lẹ bá àbí àìṣeyọrí, ó ti kó wọn bá àìṣe àṣeyọrí bá àwọn state tó wà ní Nàìjíríà. Bákan náà ni pé ó ti sọ wọ́n di àìláìní agbára àti aláìlèdá nǹkankan ṣe. This has stunted the growth and development of the Yoruba country and our citizens. Eléyìí oh God, wọ́n léléyìí, it has stunted the growth and development of the Yoruba country and our citizens. Wọ́n léléyìí ti wá mú ó ti wá jẹ́ kó tẹ ìdàgbàsókè ọmọ Yorùbá, ó ti wá tẹ, kò sí àṣeyọrí mọ́ fún Yorùbá látara ìdàwápọ̀ mọ́ ìsọwádìí state, ìgbéwàkúrò ní region tí wọ́n ṣe fún wa. Regional autonomy is thus believed to be the most appropriate strategy in rebalancing the growth to make the Yoruba country more sustainable. Hence, the Yoruba people, the most economical integrated nations within Nigeria, and leading the demand for regional autonomy. Wọ́n wá sọ pé ìmá dá wa padà sí region, ká jẹ́ kí region kọ̀ọ̀kan ní agbára tiẹ̀. Wọ́n léléyìí gangan ní ọ̀nà tó dáa jù o láti lè fi rí wípé ilẹ̀ Nàìjíríà tó ń mì ó dúró déédéé, àti wípé eléyìí gan ló máa fa ìdàgbàsókè tó ga fún ilẹ̀ Yorùbá. Eléyìí ló wá fà, eléyìí ló fà o. The Yoruba people, àwọn ọmọ Yorùbá, the most economic integrated nations, léléyìí tó jẹ́ pé ní ìṣokòwò àwọn ni wọ́n ga jù, ni wọ́n dáa jù
lélẹ̀ tó jẹ́ pé wọ́n lọ kì wọ́n mọ́ Nàìjíríà àwọn ni wọ́n wá jẹ́ ni wọ́n léwájú nínú ìmá béèrè fún ìdádúró ilẹ̀ Yorùbá. The Afenifere Renewal Group and the Yoruba Academy have listed the following as the Yoruba demands. Wọ́n náà àwọn Afenifere Renewal Group àti àwọn akẹ́kọ̀ọ́ àbí ilé ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá wọ́n ní gbogbo wọn ti ń béèrè báyìí pé gbogbo ń tà béèrè rèé o. 1. Regionalism, a structured Nigerian federation consisting of a central government and regional government of other ethnic nationalities. This could be based on the current 6 geopolitical zones. The southwest region must include all Yoruba people outside the imposed artificial boundaries in Edo, Delta, Kogi and Kwara. 2. A negotiated primary and secondary legislative list. 3. Ẹja máa kà kọ̀ọ̀kan. Wọ́n láwọn nǹkan tí àwọn ìjọ Yorùbá ìbéèrè rèé. Àkọ́kọ́, wọ́n gbọ́dọ̀ rí pé gbogbo tó ń jẹ́ federalism kan restructure ẹ̀. Bákan náà ni pé kí wọ́n wá ṣe regional government lélẹ̀ tó jẹ́ pé a ní gbogbo 6 geopolitical zones yẹn nínú padà. Yorùbá western region àdáwà lọ́tọ̀, eastern region àdáwà lọ́tọ̀, south àdáwà lọ́tọ̀, then àwọn north central north east north west àwọn náà àdáwà lọ́tọ̀, the 6 geopolitical zones. Wọ́n wá sọ pé o nínú western region tá à ń béèrè yìí o gbogbo ilẹ̀ Yorùbá lẹ gbọ́dọ̀ dá padà fún wa, kì í ṣe tẹ́ farúmọjẹ yàtọ̀tọ̀ o. Ìyẹn ni pé ilẹ̀ Edo yóò wà nínú western region wa padà, Delta, Kogi àti Kwara wọ́n á wà nínú western region wa padà. A negotiated primary and secondary legislative list. Wọ́n wá sọ pé a ní àwọn tí a yàn, àwọn legislative tí a yàn lélẹ̀ tó jẹ́ pé a ní ìtajọ máa fẹnu kò sí tájọ ní list fún wọn. And unicameral legislature at the center. A tún wá jọ ní àpapọ̀ àwọn èèyàn tá a máa yàn tí wọ́n máa jábẹnu gan, kì í ṣe pé ní legislature o àwọn Haúsá àwọn tó máa láti northern region àwọn yẹn máa tó bí 300, àwa region tó kù a máa jẹ́ bí 30. Wọ́n ní rárá o, gbogbo wa lájọ máa ní nọ́mbà kan náà tó jọ máa wá láti region kan náà. A parliamentary form of government at the center. A wà ní ìjọba kan ṣo tó máa jẹ́ parliament tó máa dá wà láàrin bí ìta ń ṣe láyé àwọn Awólọ́wọ̀. The right of self-determination on and up to the right to secede. Oníkálùkù ni ó láǹfààní nínú ìjọba tá à ń béèrè o. Oníkálùkù ó láǹfààní láti sọ pé mo ṣetán mo fẹ́ dá lọ. The right to the self-determination and up to the right of secede. A ní àǹfààní láti sọ pé mo fẹ́ dá dúró, a fẹ́ dá fọ́ọ̀mù orílẹ̀-èdè tiwa. A just and equitable taxation system that will treat the federating unit with equality and better coordination at the federal level in order to eliminate the current rentier syndrome of monthly allocations of money. Wọ́n wá ní pé a wà ní federative taxation, ọ̀nà kan tá a máa fi gbà máa san owó orí papọ̀ sójú kan ṣo tó jẹ́ pé ààyè kan lá máa san sí ni wọ́n sì máa wọ́n dẹ̀ ni wọ́n máa ṣe àwọn iṣẹ́ àkànṣe tó yẹ kí wọ́n ṣe fún oníkálùkù lápapọ̀ tí ò ní sí pé pẹ́pẹ́sẹ́ kan o àwọn náà tí ó máa gba tiwọn kìíní kan máa gba tiwọn lọ́tọ̀ rárá, kò dẹ̀ sí pé bóyá máa pínwó sí state, kò ní sí yẹn ń bẹ̀ mọ́. Fiscal federalism àbí current rentier syndrome of monthly allocation of money. Okay kò ní sí pé bóyá wọ́n máa pín owó kan láàrin oṣooṣù kan. Fiscal federalism and resource control. A system whereby a substantial part of the proceeds and accruable from every region will be domiciled in the region and an agreed percentage contributed to the center by the federating unit for the responsibility of the federal government. Good. Wọ́n wá sọ pé gbogbo tó ní kálukú bá ń pa àtọrọ̀ ajé tó bá ń wọlé wá, wọ́n ní
a gbọ́dọ̀ pàṣẹ pé inú region wa náà ni ó máa dúró sí tí ó ti máa wúlò fún wa tá ti máa mú lò bí tó ṣẹlẹ̀ láyé Awólọ́wọ̀. A kàn ní ìkan tá yà sọ́tọ̀ díẹ̀ tá máa fi ránṣẹ́ sókè ni tíyẹn wà fún federating unit tó jẹ́ pé ìjọba tó wà lókè pátápátá yóò máa lò yẹn láti fi tún lù ṣe. Establishment of regional police, a tún ní gbogbo region kọ̀ọ̀kan ni ó ní police tiẹ̀ ní ó lọ́lọ́pàá tiẹ̀. Establishment of regional regimental armed forces, bákan náà ni pé gbogbo aláàní àwọn àmì wa tí wọ́n wà ní region wa kì í ṣe pé àwọn àmì tá ti kó rìpẹ́tà Boko Haram sínú ẹ̀ tí wọ́n máa wá pàṣẹ àfẹ̀rú ẹ̀ mọ́, tí ó jẹ́ pé gbogbo tó bá ń ṣẹlẹ̀ àwọn rìpẹ́tà Boko Haram nú àmì ni ó máa pàṣẹ àfẹ̀rú ẹ̀ mọ́. Wọ́n ní region kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ láǹfààní láti dá àwọn àmì tiẹ̀ sílẹ̀ àtọlọ́pàá tiẹ̀ tó sì jẹ́ pàwa náà ni wọ́n máa dáàbò bò ń tá a bá fẹ́ ni wọ́n máa ṣe fún wa. A new people's constitution, the resolution and conclusions of the 2014 National Conference shall lead to an autonomous constitution that is a homegrown and all-inclusive draft that shall be submitted to the region, to the Nigerian electorate voting in a referendum. Wọ́n wá ní pé constitutional conference tí wọ́n ṣe ní 2014 wọ́n ní constitutional conference yẹn o èsì tí wọ́n mú bọ̀ ọbẹ̀ àfi ká máa rí lò àfi ká mú lò òun náà ládẹ̀ máa fi ṣe ètò ìṣèlú ètò ìdìbò ní Nàìjíríà. Instead, the status quo ante of a unitary presidential system with states as federating units and beholden to the federal government immediately breathed again and were endorsed by delegate approval of the National Conference. Wọ́n wá sọ pé instead the status quo ante of a unitary presidential system, okay, wọ́n wá sọ pé bókànràn ká sọ pé ìjọba ẹlẹ́yọ kan bí n tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tó jẹ́ pé ìjọba kan wà lókè gbogbo àwọn state àwa wà nísàlẹ̀ wọn jọ máa delegate wọ́n ní rárá wọ́n ní constitutional conference yẹn ó takò constitutional conference yẹn dẹ̀ sọ lámúlò. Example of the same act of the strategic approaches in regional economic cooperation can be seen at two different levels. One at the national level, Westminster government, and the other at the regional Scottish Parliament, Wales, England and Northern Ireland assemblies. Wọ́n wá sọ pé example ń tà ń sọ yìí pé ó wà nínú àwọn ìjọba kan. Àkọ́kọ́ ni one at the national level lélẹ̀ tó jẹ́ pé òkè pátápátá Westminster government àti other regional ìyẹn ni pé ọ̀nà mẹ́ta tí wọ́n pín ìlú òyìnbó sí Scottish Parliament, Wales and England. Ọ̀nà mẹ́ta yẹn wọ́n ní ọ̀nà àti North Ireland assemblies. Wọ́n láwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà ni pé wọ́n jẹ́ example bí a ṣe fẹ́ kí Nàìjíríà náà ṣe rí. They set a tide of opinion in motion and the politician must swim with the tide or sink. Wọ́n láwọn ẹni yóò wọ́n ti sẹ́ẹ̀tì ọ̀nà tá a máa gbé gbà sílẹ̀ lélẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn olóṣèlú wa wọ́n gbọ́dọ̀ máa wẹ̀ nínú àwọn ọ̀nà tí wọ́n là kalẹ̀ àbí kí wọ́n tẹ̀rì pátápátá. What is more, the Wales Act of 1535 and 1542, known as the Act of Union between England and Wales, were parliamentary measures by which the legal organizations of England was extended to Wales and the norms of English administration introduced. The intention was to create a single state and a single legal jurisdictions. The acts were passed during the reign of King Henry VIII of England, who came from the Welsh Tudor dynasty. In 1701, the English/Wales Parliament passed a law to form a union with Scotland. In 1706, the Scottish Parliament also passed a similar law to form a union with England/Wales in concert
both proclaimed their union the United Kingdom of Great Britain. Yes now, wọ́n ṣàlàyé fún wa bí gbogbo bí nǹkan tá à ń pè ní Great Britain lénìí bí wọ́n ṣe form pé láti 1701 sí 1706 nǹkan tó ń ṣe tí wọ́n fi form. After the 1706 Union of England and Wales on one hand and Scottish on the other hand, the Irish joined them in 1801 after its own parliament had also passed the same law. Gbogbo yẹn ò kàn wá. Ní tó ṣẹlẹ̀ nílùú òyìnbó ò ní wọ́n sọ fún wa. In the case of Nigeria bí tá a ní ìdìrí, however nítorí time, however there is no record of a Yoruba parliament agreeing with that of the Igbo or Hausa Fulani Kanuri parliament to form a union called Nigeria. Allah. Wọ́n ní kò sí ibikíbi tá a kọ́ sí àbí ibikíbi tá a ti rí wípé Yoruba parliament àwọn aṣèjọba Yorùbá o wọ́n gbà láti bá Hausa, Igbo, Fulani, Kanuri láti bá wọn ṣe ọ̀kan ṣo láti bá wọn ṣe union tá a pè ní Nàìjíríà. Wọ́n kàn fọ́ọ̀sì wá sí wọn lọ́rùn ni wọ́n ọjọ́ síbi kankan tó ti jọ sọ. But there was negotiations and agreement at independence among the Yoruba, Igbo and Hausa Fulani for a parliamentary democracy with executive power vested in the Prime Minister and each of Nigeria's 3 constituent units. Western, Eastern and Northern regions also had its own government and premier like we are presently in the United Kingdom. Wọ́n ní àjọ sínú agreement ṣùgbọ́n nǹkan kan wà tá àjọ ṣe. Wọ́n ní gbogbo àjọ agree pé not àjọ agree wípé a ní prime minister kan tá gbé agbára fún. Bákan náà ni pé a wà ní west, east àti northern regions tí ó máa ṣe alákòóso tá dẹ̀ ní premier kan ṣo bí irú èlé tí wọ́n ṣe ní United Nations. It therefore makes perfect economic and political sense to declare for the Oduduwa Republic in the absence of Yoruba regional government that must include Ekiti, Lagos, Ondo, Ogun, Osun and Oyo states, as well as all Yoruba people outside the imposed artificial boundaries in Ondo, Delta, Kogi and Kwara state. Wọ́n wá sọ pé tí ẹ bá wá ní ṣe region tá sọ yìí o, ó bẹ́tà kí Yorùbá kúkú declare Oduduwa Republic kan ní Yorùbá country nítorí wípé tí ìjọba bá kọ̀ láti sọ pé a fẹ́ ṣe region kí wọ́n kú jẹ́ pé ká máa lọ. Bákan náà ni pé a wà máa jẹ́ àwọn tí wọ́n máa wà ní Yorùbá country yẹn wá jẹ́ Ekiti, Lagos, Ondo, Ogun, Ọ̀ṣun, Ọ̀yọ́ àti àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Edo, Delta àti Kogi àti Kwara. No one would accuse the Yoruba youth of being progressive. Kò sẹ́nikẹ́ni o tó máa bínú sí wípé ọmọ Yorùbá ní ìlọsíwájú. They do not squander their time on speeches but expand little more than the law requires on their renewed petitions for referendum. For referendum vote they filed February 8, 2011. Wọ́n wá ní pé ṣùgbọ́n o wọ́n jẹ́ ẹni tí ń sọ̀rọ̀ tó sì ń wá ìlọsíwájú sí i nípa petition àti referendum tí wọ́n ṣe ní February 8, 2011 with the Secretary General of the United Nations pẹ̀lú Secretary General United Nations His Excellency Ban Ki-moon. So Nigeria ọmọ Yorùbá ti sign referendum pẹ̀lú Ban Ki-moon tó jẹ́ President United Nations ní February 8, 2011 tẹ́lẹ̀. Gbogbo àwọn nǹkan yìí tí a sọ yìí ọmọ Yorùbá ẹ wo bí tá a ti ń gbé tàn yẹn bọ̀ láti 18 sí 20 about 200 years ago. Kí ló wá ṣẹlẹ̀ tá a máa wá tako àwọn tí wọ́n béèrè fún Yorùbá nation? Mo rí táwọn ọmọ Ìbà Gani tí wọ́n sọ pé ẹ̀yin adàlúrú ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ń béèrè Yorùbá nation ẹ rí fídíò yẹn wò láìpẹ́ ẹ rí wò láìpẹ́ yìí. So ẹni tí ó bá mọ̀tàn kó gbọ́tàn ìtàn lásọ yìí. Àṣé àwọn ọmọ Yorùbá aládé àṣà tí ẹ̀ka aṣọ tẹ́lẹ̀ láti ilẹ̀ wá bọ́mọdé ò bàbá tàn wọ́n námọdé àbárọ̀bá. Ẹ wo bí a ti ń bọ̀ o, ẹ wo bí tí wọ́n kó wa dé, ẹ wo bí tí wọ́n jà wá lólèdè. Àṣé Yorùbá tiẹ̀ ó máa dá kéèyàn máa gbọ́ tán o.
àṣẹ Yorùbá tiẹ̀ ní ìṣèjọba ìṣòṣèlú, a ní kọ́ńtì tiwa, a ní orílẹ̀-èdè tiwa, a ní ríjíọ̀n tiwa tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá a ṣe fẹ̀ tó. Wọ́n wá rí wa, wọ́n wá tì wá bọ àárín Nàìjíríà tipátipá. Pẹ̀lú ẹ̀ náà láti 1950 wọ́n fún wa ní region, wọ́n wá tún rí 2000. Ǹjẹ́ mọ reason? Oh God, ó ṣe yé mi pátápátá ni mo ti kárí. Ǹjẹ́ mọ̀dí táwọn òyìnbó ò fi gbéjọba f'Awólọ́wọ̀? Ìdí rèé o. Wọ́n mọ̀ pé Yorùbá ní ìṣèjọba tiwọn, àwọn òde ní Yorùbá wọn lè rí Yorùbá control. Ẹ wo gbogbo bí ta ti ń bọ̀, ẹ wo gbogbo history yẹn. Àwọn òyìnbó tó gbéjọba fún wa náà gbọ́ gbogbo àwọn history yẹn. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ti develop, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ní agbára. Ṣé bó lẹ rí yẹn? Then wọ́n tún wá rí níta tún dánwò ní 1950 gbà tá a ṣe regional government. Wọ́n mọ̀ pé láyé tí wọ́n bá gbéjọba f'Awólọ́wọ̀, Nàìjíríà bọ́ lọ́wọ́ àwọn pátápátá ni. Wọ́n mọ̀ ni wọ́n ṣe yí Awólọ́wọ̀ lẹ́pọ̀ sẹ́yìn, ni wọ́n ṣe jẹ́ kí sínájì wá láàrin Tafawa Balewa àt'Awólọ́wọ̀ tàbí Nnamdi Azikiwe àt'Awólọ́wọ̀ náà ṣe yọ Awólọ́wọ̀ setting. Àwọn òyìnbó mọ̀ ń pa ẹ̀, àwọn British mọ̀ ń pa ẹ̀, torí pé ìtí France ṣe tó yọjú àwọn ṣe lábẹ́lẹ̀ ni. Kí ni France ṣe? France tó lóhùn fún gbogbo àwọn tóhùn fún ní independent, tó fún wọn ní independent, kò wá yọwọ́ kúrò ní ọ̀rọ̀ wọn, ó fa central bank wọn mọ́ra. Gbogbo ọrọ̀ ajé wọn pátá France ló ń control ẹ̀. Ẹ gbọ́ ṣe independence nìyẹn. Ojú àwọn ọmọ France ṣẹ̀ wá láǹsìn, ojú gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ wá láǹsìn, gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ wá yarí. Irú yẹn làwọn British náà sì ń ṣe dọ̀la ní Nàìjíríà. Àwọn náà sì rule Nàìjíríà, ṣùgbọ́n wọn ò fojú hàn síta bíi ti France. Wọ́n gbà wá láyè ká ní central bank, ṣùgbọ́n ṣé central bank wá wà autonomy? Bẹ́ẹ̀ bá máa gbọ́n sí, our economy is based on dollars. Am I lying? Dọ́là ti hàn o, lẹ́ẹ̀ma gbọ́, dọ́là ti hàn o. Kí ni kàn wá pẹ̀lú dọ́là hàn? Kí ló yẹ kó kan Nàìjíríà pẹ̀lú dọ́là hàn? Ṣé dọ́là là ń ná nílùú wa ni? But because Nigeria is not free, but because akọ̀sọ́pá gba independent ni, we are not sovereign. Àdádúró, a lè ṣe ká má ṣe padà lọ́dọ̀ wọn. Ọmọ tó ṣì mú fídà ní wà at 50s, bóyá 60s la ṣì wà lọ́mọ tó ṣì mú fídà. We still go back to our colonial master. We still feed on them. They are feeding directly on us, but we don't know. Parasite ni wọ́n. Tí ó bá sí Nàìjíríà mọ́lé ni wọ́n á kú naturally ni. Look at us. That is why tí wọ́n fi gbéjọba fún Awólọ́wọ̀, wọ́n rí agbára tó wà lọ́wọ́ ẹ̀. K'Awólọ́wọ̀ gbàjọba ni ẹ bá ti rí bí Nàìjíríà ṣe máa rí. Bó ṣe transform Western region ni ó bá ṣe transform Nàìjíríà. And many things could have been that are wrong now could have been corrected. Wọ́n bá ti túnṣe, wọ́n bá ti correct ẹ̀. Gbogbo tó wrong sí ni Awólọ́wọ̀ ìbá ti túnṣe. Or better still, kókó jẹ́ pé wọ́n fi wálẹ̀ ní Western region ni. Western region could have been the best in the world. Ṣebí Dubai la rí tá à ń pariwo. Bóyá Western region wa náà bá kọ́kọ́ develop before kí Dubai tó develop. Àwa là ń gbé pò kìíní ní the whole Africa. First television, first health services, first kìíní kan. Àwa là ń set, we are pace setters. Àwa là ń set pace táwọn tó kù ń follow. Gbogbo ipò kìíní ni. Ṣáwọn tó wá rí wa bẹ́ẹ̀ tọ́dẹ̀ mọ̀ pàwó lọ́wọ́ ló patú yẹn, wọ́n á wá gbéjọba fún. Tí wọ́n mọ̀ pé àwọn ò fẹ́ lọ, àwọn sì fẹ́ máa control wa, àwọn sì fẹ́ máa dépò wa bù, àwọn sì fẹ́ máa gba owó wa, àwọn sì fẹ́ máa lo nǹkan wa. Àwọn ìdí nìyẹn tó fi gbéjọba fáwó lọ́wọ́. Ó dùn mí pé kò sí bàbá owó lọ́wọ́ láyé mọ́, káwọn náà máa gbọ́ reason. Kódà wọ́n ti jọ plan pẹ̀lú Nnamdi Azikiwe, ìfọkànbalẹ̀ o. Next thing, ó máa díjọ́ kejì, Awólọ́wọ̀ kan rí ní gbàgàdà, Nnamdi Azikiwe àti Tafawa Balewa wọ́n ti jọ reach agreement, wọ́n ti jọ form government. Àwọn British ló instigate wọn. Torí pé gbogbo àwọn regions tó kù wọ́n develop bí Western region ṣe develop. Wọ́n parú tú tí Awólọ́wọ̀ pa. Àwọn regions tó kù wọ́n ṣe táwólọ́wọ̀ ṣe. They saw it, they knew it. Wọ́n mọ̀ wípé báwólọ́wọ̀ ṣe ń bá lọ yìí, àwọn ò ní ríjọba yẹn lò mọ́ o.
torí pé ẹni tó ní làákàyè torí ẹ̀ pé ni èèyàn lọ́ọ̀yà inú ọgbọ̀n mẹ́tẹ̀ẹ̀ta tá ń kàwé Awólọ́wọ̀ náà ni ìwọ sàn ni ẹ á ní kí irú ẹ̀ ni ẹ fẹ́ máa yan àkàrà jẹ lórí ẹ̀ wọ́n ṣe mọ̀ọ́mọ̀ ni wọ́n ṣe jẹ́ kó sí ìjọba. Awólọ́wọ̀ di president Nàìjíríà ó lọ́wọ́ àwọn British inú ó pẹ́ tẹ́ wà ní Britain kẹ́ ẹ lè mú enemy within and àwọn gan wà nínú kí Yorùbá má gba independence because wọ́n mọ̀ ń tẹ́ ẹ máa ṣe àwọn ń tà máa ṣe láti kàyà ẹ̀ wo bí tá a ti ń bọ̀ ni ẹ̀ wo bí tá a ti ń bọ̀ well classical setting government name anything Yorùbá is always there nínú ìṣòṣèlú nínú ìṣe ìjọba nínú ìṣe okòwò gbogbo ẹ̀ Yorùbá nígbà yẹn ló ṣe first wọ́n dẹ̀ rí and they were amazed with our tremendous development ẹ wá sọ pé kán gbéjọba fáwọn yẹn tí wọ́n yé wọn Tinumbu tó wà ńbẹ̀ yìí ṣẹ́rù pọ́n British àfilọ́rùn lẹ̀ rárá o tẹ́yìn náà bá wo tán ṣe ń gbà yẹn ẹni tó gbéjọba fún Fúlàní tó hand over jọba fún wọn kì í ṣe lẹ Fúlàní lóhùn bẹ́ẹ̀sì sí ni wọ́n mọ̀ọ́mọ̀ bá wà fi lọ àwa nílẹ̀ Yorùbá tó rántí wọ́n rí àwa bíi aya animal wọ́n rí àwa bíi developed animal wọ́n rí àwa bíi civilized human being wọ́n rí àwa bíi civilized region and we are really civilized. Wọ́n rí wa bí ẹni pé àwa gangan láti gbọ́n lójú wa ti là láti mọ̀ tún yàtọ̀ sósì irú àwọn tó kù sùfáyò ni wọ́n ti mọ̀ fáwọn lè rú àwọn tó kù tún jẹ ẹ̀dẹ̀ wá wò kí lọ́nà ló wá ṣẹlẹ̀. Àwọn náà ni wọ́n domi omi tó ń jọ papọ̀ gbogbo nation tí wọ́n kó pọ̀ tán pé Nàìjíríà wọ́n ti mọ̀ pé kò lè work wọ́n wá ń gbá wa sọ́tún wọ́n ń gbá wa sósì bíi fúbọ́ọ̀ wọ́n dẹ̀ mọ̀ pé Yorùbá gẹ́ẹ̀tì àwọn Yorùbá mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ má jẹ́ kí Yorùbá gbàgbára ọmọ má jẹ́ kí Yorùbá gbàgbára mo fẹ́ sọ pé pẹ̀lú gborúmọ̀ star gbọ́ mo fẹ́ sọ pé first time rí tágbára máa tẹ Yorùbá lọ́wọ́ since 1960 ètò ìtẹ́rí aládàmọ̀ la gbọ́ pé yẹn ìtàn fún tẹ́lẹ̀ bẹ̀tú ojúlówó ó dà pé first time rí wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ni ẹ wo bí tí Yorùbá ti ń bọ̀ ẹ wo bí tá a wá wà we have no business at all in shouting for non-development we are developing kò yẹ kó tọ́ sí Yorùbá rárá gbogbo àwọn developmental project Awólọ́wọ̀ ṣe ń bo ló wà n tó fọ́nì jù ni pé àwọn tá a tún pè lọ́mọ Yorùbá gan wà náà tó dàrú o ẹ lọ bí bàbá Ọbásanjọ́ léèrè gbogbo developmental project Awólọ́wọ̀ ṣe níbo ló wà ẹ bí bàbá Ọbásanjọ́ léèrè pé níbo ló wà ó mọ̀ bọ́n ṣiṣẹ́ àbí Cocoa group t'Awólọ́wọ̀ fọ́ọ̀mù ta ló dàrú source of income wa dẹ̀ nìyẹn major source of income ibẹ̀ ni wọ́n ti rówó lọ kọ́ the first tower in West Africa ilé tó ga jù lágbàáyé ní gbogbo West Africa Cocoa House owó àwọn àgbẹ̀ náà fi kọ́ kò ságbẹ̀ tí ò mọ iye tọ́ọ̀nù kòkó kan wọ́n kàwé o ṣùgbọ́n kọ́gbọ́n orí ẹ wo gbogbo t'Awólọ́wọ̀ pa fún wọn ẹ wá wo àdápadà ẹ̀ ǹjẹ́ta ló mọ̀ pa lè fowó àgbẹ̀ pa irú tútó tó yẹn Nàìjíríà láti ní Western region náà ṣe ń béèrè pé bẹ́ẹ̀ bá fún wa Western region ẹ kú jẹ́ kí Yorùbá wa máa lọ ẹ máa bá ti wa lọ ọmọ aláṣọ ni wá náà ẹ dẹ̀ jẹ́ ká máa wà kísà tó nípa jẹ́ Nàìjíríà papọ̀ ọmọ ẹlẹ́ran ni wá náà ẹ dẹ̀ jẹ́ ká máa jẹ egun kí ló jẹ́ insecurity àwọn ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀ ní region wa we are secured àwa pàtàkì ẹ̀mí àwọn èèyàn àwọn ìran wa kì í ṣe ẹni tí ń pààyàn bó ṣe wù wọ́n gbà yẹn ẹ wo gbogbo tí obìnrin yẹn kọ wípé value ti Yorùbá ní nígbà tí wọ́n dá ṣèjọba tóun bá wọn ní 17 years tóun ló ń bẹ̀ ìfọmọnìyàn ṣe wà fún Yorùbá apáyà Ọlọ́run Yorùbá amọ́ra wa a dẹ̀ máa ń pọ́nra wa lé nílẹ̀ Yorùbá àmọ́ ń gbà gbogbo ẹ̀ tí gbẹ̀rán ti dé di èèyàn ẹ gbogbo ẹ̀ bó ṣe dàrú bóyá fọ́jú mọ́ra wọn ó ti di fọ́pọ̀ mọ́yọ̀ wọ́n ti jí owó wa kó ẹ̀ mọ́yé budget padding lọ́dọọdún ẹ̀ mọ́yé billions ẹni kọ̀ọ̀kan kó
bí Yorùbá bá sọ pé àwọn ẹ fi wálẹ̀ tí ẹja padà sí region, at least ẹja padà sí region minimum abọ̀ torí ẹ fún wa country wa ẹja máa bá tiwa padà. Country wa lẹ ti wá mú wa kẹ́ ẹ tó dà wá pọ̀ mọ́ Nàìjíríà, ẹ dẹ̀ dá wa padà ẹja padà sí country wa yẹn. Woman yẹn ti kọ síbẹ̀ pé I spent for 17 years in Yoruba country. Yoruba country ló pè kò ní Yoruba region, kò dẹ̀ sọ pé Yoruba state. Ìbáwọn ìjọba náà rí ẹ̀rù ń bà wọ́n ni, wọ́n mọ̀ ẹ mọ̀ pé Yorùbá ti ṣe rí, wọ́n mọ̀ pé tí wọ́n bá fi Yorùbá lẹ́pẹ̀rẹ́ parí kò sí tó jẹ́ Nàìjíríà mọ́, gbogbo ẹnu mi sọ. Àwa gangan ni àwa ní oh God, àwa ní mitochondria. Ẹ lọ bí àwọn biologists lérè pé kí ló jẹ́ mitochondria, that is the powerhouse. Àwa gan ni power source in Nigeria. They know if we go today we are going back to where we came from. Àmọ́ máa tún ṣe pò kìíní aláǹyá Nàìjíríà lówó ń gba Western region, àtúnyà Nàìjíríà lówó. I couldn't imagine àyà Nàìjíríà ní owó nígbà tá à ń ṣe Western region. Owó ọrọ̀ tí Western region ní ó ju gbogbo ọ̀rọ̀. Ṣé mọ̀ pé Nàìjíríà máa dá gbogbo nǹkan papọ̀ fún wọn ni, Eastern region, Northern region, Western gbogbo àdàpọ̀ ni, gbogbo tá a wá dàpọ̀ yẹn sẹ́ kò tó tó ọ̀rọ̀ Nàìjíríà ní, kò tó tó ọ̀rọ̀ Western region. Wọ́n là ní 53 million, àwọn ní 50 million. Nàìjíríà tó ń yáwó lọ́wọ́ wa kún ni. Tọ́ba mi Yorùbá lẹ̀ lẹ́nìí sà, tí Yorùbá bá dá dúró lẹ́nìí ẹ fún wa lọ́dún méjì péré 2 years. Ẹ mọyọ ọmọ Yorùbá tá a ní lókè òkun ni tí wọ́n ń dára ń bẹ̀, tó ń dábìrà ń bẹ̀, tí wọ́n ń patú ń bẹ̀, tí wọ́n máa wá patú yẹn Nàìjíríà nílẹ̀ Yorùbá. Ó ga o, ẹ jẹ́ máa fàdúrà ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́. Sọ ẹ̀yin ọmọ Yorùbá tọrọ òye ẹ̀yin wẹ́lẹ́wẹ́lẹ́ jáde tán ẹ jẹ́ tẹ́ ti gbọ́ bí ta ti wá, ẹ ti gbọ́ bí ta ti wá lọ́wọ́ ayọ́nu sí wa, ẹ já lọ ṣiṣẹ́ lé lórí. Ẹ máa retí ọ̀rọ̀ èsì fún àwọn ọmọlẹ́yìn Gani Adams tó wọ́n ti wá deny wípé irọ́ ni wọ́n pa mọ́ Gani Adams, kò ṣe meeting pẹ̀lú Fúlàní, wọ́n ti wá deny ẹ̀. Ẹ rí fídíò yẹn wò títí ìrọ̀lẹ́ málẹ́, ẹ kú ojú lọ́nà. Ọmọ Yorùbá ẹ jí gìrì, ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì, ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì, ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì, ẹ jẹ́ ká gba òmìnira tiwa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.